Sunday Yorùbá nation yìí Ọlọ́run á jẹ́ kó ṣe fún wa tó bá ti ṣe é ṣe fún wa gbogbo àwọn olórí tó lò bóyá àwọn nìkan lọ́wọ́ à ń bẹ̀ Nàìjíríà Ọlọ́run á jẹ́ wàá tó kó ṣe máa jẹ́ nìyẹn. Bóyá ẹ ṣáàtì Yorùbá nation ló ń gbé bàbá Adóláwà. Lágbára Ọlọ́run. Ìmọ̀mùlẹ̀ Yorùbá wọ́n ní ká sọ pé fọkànbalẹ̀ láti ọjọ́ kan. Bísí ṣe dúpẹ́ onídìrí wọ́n ní ká fọkànbalẹ̀ ká fọkànbalẹ̀ kan ká sáì pẹ́tíṣọ̀n. Òmìnira ló ń gbé bàkó. 2022 lọ fún àròjì. Ká sáì yẹn. A máa kúrò lóko ẹgbẹ́. Àmì a máa kúrò lóko ẹgbẹ́. Ẹgbẹ́ wẹ́n níbẹ̀. Ẹ mú wa.